Today, I will preach on Jesus Christ, the Lord of Great Commission. Lónìí, wọ́n wàásù lórí àkòrí yìí, Jésù Kristi, òun ni Olúwa iṣẹ́ ìríjú ńlá ti ìgbàlà. Jesus Christ, the Lord of Great Commission. Jésù Kristi, ó jẹ́ Olúwa ti iṣẹ́ ìríjú ńlá ti ìgbàlà. Turn your Bible to 1 Corinthians chapter 15, verse 9. Ẹ ṣí Bíbélì yín sí Kọ́ríńtì kínní orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹsàn-án. 1 Corinthians chapter 15, verse 9. Kọ́ríńtì kínní orí kẹẹ̀ẹ́dógún ẹsẹ̀ kẹsàn-án. For I am the least of the apostles, that I am not meet to be called an apostle, because I persecuted the church of God. Nítorí èmi ni ẹni tó kéré jùlọ nínú àwọn àpọ́stélì, èmi ẹni tí kò yẹ tí a bá pè ní àpọ́stélì, nítorí tí mo ṣe inúnibíni sí ìjọ ènìyàn Ọlọ́run. Again, turn your Bible further to 1 Timothy chapter 1. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣí Bíbélì yín sí Tímótì kínní orí kínní. 1 Timothy chapter 1. Tímótì kínní orí kínní. I will read from verse 12 to 15. Wọ́n kà á láti ẹsẹ̀ kejìlá tí dé ìkẹẹ̀ẹ́dógún. 1 Timothy chapter 1 from verse 12 to 15. Tímótì kínní orí kínní láti ẹsẹ̀ kejìlá tí dé ìkẹẹ̀ẹ́dógún. And I thank Christ Jesus, our Lord, who has enabled me, for that he counted me faithful, putting me into the ministry, who was before a blasphemer and a persecutor and an injurious. But I obtained mercy because I did it ignorantly in unbelief. And the grace of our Lord was exceeding abundant with faith and love, which is in Christ Jesus. This is a faithful saying. This is a faithful saying and worthy of all acceptation, that Christ Jesus came into this world to save sinners, of whom I'm chief. As you are seated, make a great shout of hallelujah. Bí ẹ ti jókòó nì, ẹ kí hallelujah ńlá kan. Jesus Christ, the Lord of Great Commission. Jésù Kristi jẹ́ Olúwa iṣẹ́ ìríjú ńlá ti ìgbàlà. Without an omission, there can never be a commission. Láìsí àṣìṣe kò lè sí iṣẹ́ ìríjú ti ìgbàlà. Without an omission, there can never be room for commission. Láìsí àṣìṣe kò lè sí àǹfààní fún iṣẹ́ ìríjú ti ìgbàlà. Jesus Christ
has authority to change your omission to a commission. Jésù Kristi ó ní àṣẹ láti yí àṣìṣe rẹ sí iṣẹ́ ìríjú Because sí ìgbàlà. all is given to him. Torí ohun gbogbo la fi fún. From great omission to great commission. Láti àṣìṣe ńlá sí inú iṣẹ́ ìríjú ńlá ti ìgbàlà. From great omission to great commission. Láti àṣìṣe ńlá sí iṣẹ́ ìríjú ńlá ti ìgbàlà. Do you know that missing salvation direction is missing salvation destination? Ǹjẹ́ o mọ̀ wípé tí o bá pàdánù ìlànà ti ìgbàlà, ibi tí ìgbàlà yóò yọrí sí òpin rẹ̀ ó pàdánù rẹ̀. If you miss salvation direction, salvation has a direction. Once you miss the direction, you will miss the destination. Tó bá pàdánù ìlànà láti dé inú ìgbàlà, àbájáde ìgbàlà ó pàdánù rẹ̀. In this space, directions look alike. If you miss any direction, the destination will be the judge. Ní ojú òfurufú, ọ̀nà ó dàbẹ̀ pé ó jọra wọn. Ṣùgbọ́n tó bá pàdánù ọ̀nà tó yẹ kó rìn, ìwọ ló mọ ibi tó ti bára rẹ. Look at the space, everybody. Just look up for a Ẹ moment. wo ojú òfurufú fún ìṣẹ́jú kan. As you see it, Bí ẹ ti rí nì, the directions east, west, north, and south look alike. ìlànà ti ìlà oòrùn, ti ìwọ̀ oòrùn, ti gúúsù àti àríwá wọ́n jọra wọn. Listen carefully. Ẹ gbọ́ dáradára. If you miss any direction in this space, you will still be going. Tí o bá pàdánù ìlànà ní ojú òfurufú To Sonu. tó sọnù, ó sì máa lọ, You will still be going. ó sì máa tẹ̀síwájú. But your landing destination will judge you. Ṣùgbọ́n ibi tó yọrí rẹ̀ sí, ìwọ ló mọ̀. There are three things which must be done whenever a man misses salvation direction. Àwọn ohun mẹ́ta kan wà tó nílò láti ṣe tó bá ti pàdánù ìlànà ti ìgbàlà. This is the point where everybody must be highly attentive. Ìkòrí yìí ni kí gbogbo ènìyàn kó tẹ́tí lélẹ̀ dáradára. Why? Kí nìdí? So many people have missed salvation direction. However, they are still going, they are still moving in Christianity. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ìlànà àti ọ̀nà ìgbàlà nù. Síbẹ̀síbẹ̀, wọ́n sì ń tẹ̀síwájú ní ìrìn àjò ti Kìrìsìtẹ́nì. Go to him and ask him, are you on the way of salvation? He will say yes. Tọ́ lọ kí o sì béèrè, ṣó o ṣì wà ní ìlànà ti ìgbàlà bí? Yóò dá ọ lóhùn pé bẹ́ẹ̀ ni. 3 things you need if you miss salvation direction. Àwọn ohun mẹ́ta ló nílò tó bá pàdánù ìlànà ti ìgbàlà. Number 1, Àkọ́kọ́, quick information. ó ní ká tètè tọ́ ọ sọ́nà.
quick information. ká tètè tọ́ ọ sọ́nà, ká fọ̀rọ̀ tọ́ ọ sọ́nà. You need to be told immediately that you have missed the direction. A ní láti tètè sọ fún ọ pé gbọ́ o ti pàdánù ìlànà ìgbàlà. Everyone who is listening to me tonight, Gbogbo ẹni tó ń gbọ́ mi ní àṣálẹ́ yìí, the reason why every one of us should go to the utmost end of the world to preach the gospel is because people have missed salvation direction. èrè ìdí nìyí tí gbogbo wọn láti dìde ní kánmọ́nkóbó láti lọ wàásù ìrere fún gbogbo ènìyàn torí ọ̀pọ̀lọpọ̀ ló ti pàdánù ìlànà sí ìgbàlà. People have missed salvation direction. However, they are still moving, they are still going. Ọ̀pọ̀lọpọ̀ ló ti sọ ọ̀nà ìgbàlà nù síbẹ̀síbẹ̀ wọ́n sì ń tẹ̀síwájú. We need to preach the gospel. We need to tell people collectively and individually the need to redirect their ways. A nílò láti lọ gẹ́gẹ́ bí ẹnìkan àti lápapọ̀ láti lọ wàásù ìrere fún àwọn ènìyàn kán lè yí ọ̀nà wọn padà sí ọ̀nà tó tọ́. Number 2, Ìkejì, accepting the information joyfully. gbígba ọ̀rọ̀ náà pẹ̀lú ayọ̀. Accepting the information joyfully. Gbígba ọ̀rọ̀ náà pẹ̀lú ayọ̀. Some people are hearing me right now. Àwọn kan ń gbọ́ mi báyìí. You have missed salvation direction. O ti pàdánù ìlànà sí ìgbàlà. Unfortunately, you are being told now. Ó wá dára tó rà ń sọ fún ọ báyìí o ṣoríire. So you need to accept the information joyfully. O ní láti gba ọ̀rọ̀ yìí tayọ̀tayọ̀. Why? Kí nìdí? Salvation is not a fight, it is a light. Nítorí ìgbàlà kì í ṣe ìjà tàbí ìjàkadì, ìmọ́lẹ̀ ló jẹ́. Oh, salvation is not a fight. Ìgbàlà kì í ṣe ìjàkadì, It is not a fight, kì í ṣe ìjà. it is a light. Ìmọ́lẹ̀ ni. And light shows right direction. Ìmọ́lẹ̀ sì máa ń fi ọ̀nà tó tọ́ hàn ni. The number 3, Ìkẹta, changing the direction from wrong to right. wá yí padà kó ọ̀nà náà tí ó tọ́ sí ọ̀nà tó tọ́. When you hear that you have missed salvation direction, Tó bá gbọ́ wípé o ti pàdánù ìlànà sí ìgbàlà. when you hear it, Ìgbà tó gbọ́, hey, it is a great thing to hear it. ó jẹ́ ohun ìyanu ńlá láti gbọ́. Once you hear it, Tó bá ti gbọ́, you accept it. ó gbà á. After accepting it, Ìgbà tó gbà á tán, then you change the way from wrong to right. ó wá yí ọ̀nà rẹ padà kó ọ̀nà náà tí ó tọ́ sí ọ̀nà tó tọ́. Because when somebody reveals your wrong to you, Torí tó má fi àṣìṣe rẹ hàn, the next thing for you is to go by the right way. ohun tó wá kù ó kù ni kó wá gba ọ̀nà tó tọ́. What am I trying to establish? Kí ni mo fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀? A man who was called Saul but later changed to Paul missed salvation direction. Ọkùnrin kan tá à ń pè ní Sọ́ọ̀lù tá a wá yí orúkọ rẹ̀ padà sí Pọ́ọ̀lù, òun náà pàdánù ọ̀nà sí ìgbàlà. He missed salvation direction. Ó sọnù ọ̀nà ti ìgbàlà. But one day Lọ́jọ́ kan, he was informed a wá sọ fún un, and he accepted the information. ó wá gba ọ̀rọ̀ yìí. And the moment he accepted the information, Ìgbà tó gba ọ̀rọ̀ yìí, he moved from the wrong religion to the right religion. ó wá kúrò nínú ẹ̀sìn tí kò tọ́ sí ẹ̀sìn tó tọ́. And I want to tell you tonight, Mo fẹ́ sọ fún ọ ní àṣálẹ́ yìí. right religion is the religion that shows you the way of salvation. Ẹ̀sìn tó tọ́
òun ni ẹ̀sìn tó fi ọ̀nà ìgbàlà hàn. Missing the way of salvation is a great omission. Tó bá pàdánù ọ̀nà ìgbàlà, ó jẹ́ àṣìṣe ńlá. And it has to be corrected. A sì ń láti ṣe àtúnṣe rẹ̀. Let me tell you this. Jẹ́ ń sọ yìí fún ọ. If you desire transformation, Tó máa ń fẹ́ ìyípadà, except your omission is corrected, you can't be transformed. àfi tó bá tún àṣìṣe ńlá rẹ ṣe, o lè rí ìyípadà. The church is hearing me all over the world right now. Ìjọ ní gbogbo àgbáyé ló ń gbọ́ mi báyìí o. The church is desiring for transformation all the time. Ìjọ wọ́n ń làkàkà fún ìyípadà láti ìgbà dé ìgbà. But except the church moves out from our omission to commission, the church cannot be transformed. Ó dìgbà tí ìjọ bá yí padà kúrò nínú àṣìṣe ńlá sínú iṣẹ́ ìríjú ńlá ti ìgbàlà, wọn ò lè rí ìyípadà. I am still talking about omission. Mo sì ń sọ̀rọ̀ nípa ti àṣìṣe. You need to understand omission before you can accept commission. O ní láti ní òye àṣìṣe kó tó gba iṣẹ́ ìríjú ti ìgbàlà. Let me tell you more about omission. Ẹ jẹ́ n tún sọ fún yín nípa àṣìṣe. And at this juncture, Ní ìpele yìí, let me divine great omission for you. ẹ jẹ́ n wá sọ ìtumọ̀ àṣìṣe fún yín. Everybody will see clearly where you have missed it. Gbogbo ènìyàn yóò wá rí níbi tó ti pàdánù rẹ̀. What is omission? Kí ni àṣìṣe? Number one, Àkọ́kọ́, omission is when Satan blindfolds you to do wrong and call it right. àṣìṣe òun ni nígbà tí Sátánì bá fi ìbòjú bo ojú rẹ tó ń ṣe ohun tí kò tọ́ tó sì sọ pé ohun tó tọ́ ni. Yes, that's an omission. Àṣìṣe nìyí. When Satan blindfolds you to do the wrong but calls it the right. Nígbà tí Sátánì bá fi ìbòjú bo ojú rẹ tó ń ṣe ohun tí kò tọ́ tó sì lo ohun tó tọ́ ni. Number two, Ìkejì, omission is when you are deceived to destroy your destiny by yourself. àṣìṣe ni nígbà tá a bá tàn án jẹ tí wọ́n fúnra rẹ tó wá bà àyànmọ́ rẹ jẹ́. By yourself, you are asked to destroy your destiny and you are destroying it. Ìwọ fúnra rẹ ni Sátánì tàn jẹ pé kó bà àyànmọ́ rẹ jẹ́ ó sì bà á jẹ́. Listen to me carefully. Ẹ gbọ́ mi dáradára. Do you know that when somebody calls you Nígbà téèyàn kan bá pè ọ́ and give you a knife tó fún ọ ní ọ̀bẹ, and give you shams ó fún ẹ ní oògùn and some other evil elements, àtàwọn ohun búburú say, mìíràn, with this one you can cut yourself. pẹ̀lú eléyìí o lè ya ara rẹ, You can cut your body. o lè ya àgọ́ ara rẹ. Once you are able to cut your body by yourself, Tó bá ti ya àgọ́ ara rẹ fúnra rẹ, you will be able to cut other people's body. ó wàá lè ya àgọ́ ara àwọn ẹlòmíràn. And you begin to do that. Ìwọ náà sì wá ń ṣe. That is an omission. Àṣìṣe rẹ o. You are destroying your destiny by yourself. Ó ń bá àyànmọ́ ara rẹ jẹ́ fúnra rẹ. An omission is when you are called to ruin your life by yourself. Àṣìṣe ni nígbà tá a bá pè ọ́ kó o bá yá ara rẹ jẹ́ tó sì ń bàjẹ́. Number three, Ìkẹta, listen to this one ẹ gbọ́ èyí very carefully. dáadáa. Omission is when you are fulfilling on the wrong side of your destiny. Àṣìṣe ni nígbà tó bá rò pé òun mú májẹ̀mú ṣẹ ní ọ̀nà òdì. When you are fulfilling on the wrong side of your destiny. Ó rò pé òun mú májẹ̀mú rẹ ṣẹ ṣùgbọ́n ní ìdàkejì ló mú ṣẹ. What is the meaning of that? Kí ni ìtumọ̀ èyí? Listen to this one carefully. Ẹ gbọ́ èyí dáadáa. Maybe at Ogbomoso Bóyá ní ìlú Ògbómọ̀ṣọ́ or anywhere you come from, tàbí níbikíbi tó ti wá, people know you. àwọn èèyàn mọ̀ ọ́, They respect you. wọ́n sì ń bọlá fún ọ, They hail you. wọ́n ń gbóríyìn fún ọ. Oh, whenever you appear, they shout, they hail, they respect you. Tó bá yọ síbì kan, wọ́n ń gbóríyìn fún ọ,
wọ́n ń dárúkọ rẹ, orí rẹ ń wú. Why are they respecting you? Kí nìdí tó fi ń bọlá fún ọ? Because they know that you are an injurious person. Torọ́ mọ̀ pé eléwu ènìyàn ni ọ́. They know that you have charm to attack and to kill. Wọ́n mọ̀ pé o ní oògùn láti dojúkọ ènìyàn So àti láti pa. As a result, they are respecting you. Nítorí náà, wọ́n wá ń bu ọlá fún ọ. And you feel proud Ìwọ náà wá ń ruga sókè. that, yes, people honor me in this vicinity. Wípé àwọn èèyàn ń bu ọlá fún ọ láyìíká yìí. Let me tell you, Jẹ́ ń sọ fún ọ. the honor and respect which people give you Ọlá àti ọ̀wọ̀ tó ń fi fún ọ. has been created with you. A ti dàmọ́ tẹ́lẹ̀ rí. That as you are going to the world, Pé bó ti ń lọ sínú ayé, you will be respected. á bu ọlá fún ọ. You will be honored Á gbóríyìn fún ọ. when you are doing good things. Nígbà tó bá ń ṣe ohun rere. When you are doing glorious things. Tó bá ń ṣe ohun ológo. When you are promoting the name of God. Nígbà tó bá ń gbé orúkọ Kristi sókè. But now, Ṣùgbọ́n báyìí, people really respect you. àwọn èèyàn ń bu ọlá fún ọ. They hail you. Wọ́n ń gbóríyìn fún ọ. But it is not because you are doing glorious things, but because you are doing evil things. Ṣùgbọ́n kì í ṣe nítorí pé òun ṣe ohun tó lógo fún Ọlọ́run, ṣùgbọ́n òun ṣe ohun ibi. You can see Ó wá rí how you are fulfilling on the other side of your destiny. bí o ṣe mú àyànmọ́ rẹ ṣẹ ní ìdàkejì àyànmọ́ rẹ. Let me explain more. Jẹ́ n tún ṣe ìtumọ̀. Because salvation is for so many people here tonight. Torí ìgbàlà fún ọ̀gọ̀rọ̀ ènìyàn ní àṣálẹ̀ ni. This is Nigeria. Ìlú Nàìjíríà la wà yìí. Some years back, Ní àìmọye àwọn ọdún sẹ́yìn, throughout the nooks and crannies of this country, ní igun mẹ́rẹ̀ẹ̀rin ti orílẹ̀-èdè yìí, we heard the name of one man. a gbọ́ orúkọ ènìyàn kan. His name was Anini. Orúkọ rẹ̀ ni Anini. His name was Anini. Anini ni orúkọ rẹ̀. This man was not famous, he was notorious. Ọkùnrin yìí, ó jẹ́ jàǹdùkú ènìyàn. Everybody heard his name. Gbogbo èèyàn náà gbọ́ orúkọ rẹ̀. Newspaper published his name. Ìwé ìròyìn ń gbé orúkọ rẹ̀. Why? Kí nìdí? Because he was an armed robber. Nítorí pé adigunjalè ni. He can rob any company. Kò sí ilé-iṣẹ́ tí ò lè digunjalè He lọ. could penetrate into any tight corner. Kò sí ibi tó há kan tí ò lè lọ. And because of that, Nítorí èyí, his name spread all over. orúkọ rẹ̀ wá di gbajúgbajà. Do you know the meaning of that? Ǹjẹ́ mọ̀ túmọ̀ èyí? When this man was coming to the heart, Ìgbà tí ọkùnrin yìí ń bọ̀ lórí ilẹ̀ alàyè, God destined him Ọlọ́run ti ṣe nínú ètò rẹ̀. that his name will be heard all over. Wípé ó gbọ́ orúkọ rẹ̀ jákèjádò. When he will be doing good things. Nígbà tí ó máa ṣe ohun rere. No, when he will be doing mighty things. Nígbà tí ó máa ṣe ohun alágbára. When he will be doing glorious things. Nígbà tí ó máa ṣe àwọn ohun ògo. But Satan saw the glory Sàtánì rí ògo yìí. and Satan hijacked it. Sàtánì wá já ògo yìí And gbà. Satan said, Sàtánì wí pé is it for your name to be heard? ṣé kán gbórúkọ rẹ ni? That one is simple. Ìyẹn ò lè. Your name will be Ó heard, gbórúkọ rẹ̀. but it will not be on the other side of good things, but the other side of bad things. Ṣùgbọ́n kò ní jẹ́ ìhà ohun rere ní ìhà ohun búburú náà ó ti gbọ́. Who is hearing me today? Ta ló ń gbọ́ mi lónìí? Because you can smoke very well. Tóró lè mu sìgá dáadáa. Because you belong to a member of cultism. Tóró wà nú ẹgbẹ́ òkùnkùn. People honor you. Àwọn èèyàn gbóríyìn fún People ọ. bow to you. Àwọn èèyàn tẹríba fún ọ. That is an omission. Àṣìṣe ńlá rèé o. But there is a God here. Ṣùgbọ́n Ọlọ́run kan bẹ ní The ìyí. Lord of Great Commission. Olúwa ti iṣẹ́ ìríjú ńlá ti Who is ìgbàlà. going to take you from great omission to great commission. Tí ó mú ọ kúrò nínú àṣìṣe ńlá sínú iṣẹ́ ìríjú ńlá ti ìgbàlà. The fourth meaning Ìtumọ̀ kẹrin of great omission, ti àṣìṣe great ńlá. omission, Àṣìṣe ńlá. is when you are working against the purpose of God for your life. Nígbà tó bá ń ṣe lòdì sí ìpinnu àti Bàbá. ètò Ọlọ́run fún ayé rẹ. This one is terrible. Eléyìí burú jọjọ. When you are working against the purpose of God for your life.
nígbà tó bá ń ṣe lòdì sí ètò Ọlọ́run, ìpinnu Ọlọ́run fún ayé rẹ. Everybody, wave your hand wherever you Ẹ are. jọ̀wọ́ yín níbi gbogbo tẹ́ wà. I want to tell you something you will never ever forget. Mo fẹ́ sọ nǹkan kan fún yín tẹ́ ní gbàgbé títí ayé. Okay, put your hands down. Ẹ gbọ́wọ́ sísàlẹ̀. When you are working against the purpose of God for your life, Nígbà tó bá ń ṣe lòdì sí ìpinnu àti ètò Ọlọ́run fún ayé rẹ, before I tell you, kí n tó sọ fún ọ, let me show you a simple illustration ẹ jẹ́ ń fi àpẹẹrẹ èyí tí kò le púpọ̀ yìí fún yín. to see how you are working against the purpose of God for your life. Kó lè rí bó ti ń ṣe lòdì sí ìpinnu àti ètò Ọlọ́run fún ayé rẹ. Hey, you are going on a pathway. Ò ń lọ ní ọ̀nà kan. This is the illustration. Àpẹẹrẹ náà rí. You are going on a pathway Ò ń lọ ní ọ̀nà kan. and you come across a big river Ó wá rí odò ńlá. and you have to cross the river to the other side, O sì ní láti fo odò yìí kọjá sí igun kejì. and there is no bridge. O sì sí afárá. When you are looking here and there, Ìwà tó wọ̀ tún wò sí. you are able to see a small bridge constructed with bamboo on the river. Ó wá rí afárá tó jẹ́ igi bambú, òun náà fi ṣe. A narrow bridge constructed with bamboo Igi bambú afárá tán fi ṣe on the river. lórí odò. And you know that is the only bridge that you can cross to the other side. O sì mọ̀ pé afárá kan ṣo nìyé tó lè fi ré kọjá. Then you take a cutlass, Ó wá mú àdá. you go to the bamboo Ó wá bridge, lọ sí igi bambú yìí. and you begin to cut it down. Ó wá bẹ̀rẹ̀ sí ní gé lulẹ̀. You begin to cut it Ó down. bẹ̀rẹ̀ sí ní gé lulẹ̀. You begin to cut it Ó down. bẹ̀rẹ̀ sí ní gé lulẹ̀. You cut all the bamboos. Ó gé gbogbo igi yìí lulẹ̀. When you cut it, Ìgbà tó gé tán, you now sit down. ó wá jókòó. I have to cross to the other side. Mo láti fo odò yìí kọjá. Oh, with what will I use to cross? Ọ̀nà wo ni ó gbà láti fo Then you láti say fo it kọjá? it doesn't matter. Kò ní nǹkan kan ṣe If I jàre. don't cross, it doesn't matter. Tí n bá sọdá kò ní í ṣe. Let me tell you today, Jẹ́ n sọ fún ọ lónìí. the way to the purpose of your life is the way of salvation. Ọ̀nà sí ètò Ọlọ́run fún ayé rẹ, ó ní ọ̀nà ìgbàlà. When you begin to walk against the way, it means you are cutting down the bridge to your destination. Tó bá wá ń rìn tàbí òun ṣe tó ń tako ìgbàlà, òun gé ọ̀nà lọ sí ìgbàlà rẹ ni. This was what Paul was doing. Ohun tí Pọ́ọ̀lù ń ṣe nìyí. The way that will take him to eternity in heaven. Ọ̀nà tí ó mú lọ sínú ayérayé lọ́run. He was persecuting the way. Ó ń ṣe inúnibíni sí ọ̀nà He yìí. was working against the purpose of God for his life. Ó ń ṣiṣẹ́ lòdì sí ètò Ọlọ́run fún ayé rẹ̀. I still want to simplify it. Mo sì fẹ́ mú wálẹ̀ pẹ̀pẹ̀. You can see me preaching. Ẹ rí mi tí mò ń wàásù. I am preaching the gospel. Mò ń wàásù ìrere. I am fulfilling the purpose of God for my life. Mò ń mú ètò Ọlọ́run ṣe fún ayé mi. And very soon, Láìpẹ́, even from today, láti òní lọ, God is going to anoint so many people who will do as I'm doing, even more than that, in the name of Jesus. Olúwa yóò tú ìfòròyàn lé ọ̀pọ̀lọpọ̀ lórí tó máa ṣiṣẹ́ ìránṣẹ́ ti ìwàásù ju bí mo tẹ̀ ṣe ń ṣe lọ lórúkọ Jésù. Do you know that? Ǹjẹ́ o mọ̀ pé? Do you know that? Ǹjẹ́ o mọ̀ pé? Working against the purpose of God for your life is when you now stand and working against the gospel. The platform you will come to stand to testify to the goodness of God, you begin to pull the platform down. Ṣíṣe lòdì sí ọ̀nà ètò Ọlọ́run fún ayé rẹ, ó ní ṣíṣe lòdì sí ìgbàlà. Orí pẹpẹ tó ti dúró láti wàásù ìrere, ó wá gẹlulẹ̀. Working against the purpose of God for your Ó ń life. ṣe lòdì sí ìpinnu Ọlọ́run fún ayé rẹ. Some people are listening to me. Àwọn kan gbọ́ mi báyìí. In your street, in one road, Ní òpópó tó ń gbé, you saw the banner of crusade orí bánà ìtalẹ̀ ti sọ́jí ìta gbangba yìí. being pasted there. Wọ́n lẹ̀ síbẹ̀. You go there, Ó wá lọ síbẹ̀. you tear it off. Ó wá fà á ya. Say, what is this nonsense? Kí ni ohun tó ń ṣe yìí? You tear it off. Ó fà á ya. That is working against the purpose of God for your life. Ó ń ṣe lòdì sí ètò Ọlọ́run fún ayé rẹ. Where you will be successful, Ibi tó ti ṣàṣeyọrí. you stand against it. Ó wá dìde òun takò. It is an omission. Ó jẹ́ àṣìṣe ńlá. But the God
who is the Lord of all, ṣùgbọ́n Olúwa Jésù Kristi tí ń ṣe Olúwa ohun gbogbo. is going to do something wonderful here tonight. Yóò ṣe ohun ìyanu ńlá ní àṣálẹ́ yìí. I want to ask you, Mo fẹ́ bi ọ́, in whose life will this wonderful work be done? nínú ayé ta ni iṣẹ́ ìyanu yìí yóò ti bẹ̀rẹ̀? Are you sure? Ṣó dá ọ lójú? If you are sure, shout a great hallelujah. Ó bá dá ọ lójú kí hallelujah ńlá kan. Amen. Àmín. From great omission to great commission. Láti àṣìṣe ńlá sí iṣẹ́ ìríjú ńlá ti ìgbàlà. I am happy to tell you, Inú mi dùn láti sọ fún ọ. very soon, Láìpẹ́ jọjọ. very soon, Láìpẹ́ jọjọ. even on this ground, Ní orí gbọ̀ngàn yìí. there is going to be a great shout of joy to the extent that the whole world, even in heaven, will join us to make the shout. Ariwo ayọ̀ ńlá ní orí gbọ̀ngàn yìí ni yóò ta jáde tí àwọn ọ̀run pàápàá yóò darapọ̀ mọ́ láti ké. And what is the shout? Kí ni ariwo ìyìn náà? The shout of salvation. Ó ní ìkéde ti ìgbàlà. That is going to be mighty song of redemption. Tí orin ńlá ti ìràpadà yóò jáde. Why? Kí nìdí? Because those who have omitted salvation direction, their ways will be corrected tonight. Nítorí àwọn tó ti pàdánù ọ̀nà ìgbàlà láò tún ọ̀nà wọn ṣe ní àṣálẹ́ yìí. Let me quickly move on. Ẹ jẹ́ n tẹ̀síwájú kíákíá. Because Jesus is talking, is ministering to the heart of some people. Torí Jésù Kristi ó ń bá ọkàn wọn kan sọ̀rọ̀. Let me lay much emphasis on this. Ẹ jẹ́ n tún tẹnu mọ́ èyí. God is going to save you Jésù yóò gbọ́ ọ́ là. because today is a day of salvation. Torí òní ó jẹ́ ọjọ́ ìgbàlà. Who are the people that are on the wrong way of salvation and their ways will be corrected? Àwọn wo ló wà ní ọ̀nà tó tako ìgbàlà èyí tá a fẹ́ yí padà? Let me mention just some. Ẹ jẹ́ n kàn dárúkọ wọn díẹ̀. Then I will ask you to come and decide for Christ. Wọ́n sì wá pè yín láti wá pinnu fún Kristi. Do you know that the cultists, Ǹjẹ́ mọ̀ pé àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn, those who are in cultism, àwọn tó wà ní ẹgbẹ́ òkùnkùn, they have missed salvation direction. wọ́n ti pàdánù ọ̀nà ìgbàlà. They have missed it totally. Wọ́n ti pàdánù rẹ̀, wọ́n ti sọnù. How can you agree to be a cult member? Báwo ló ṣe pinnu láti lọ darapọ̀ mọ́ ọmọ ẹgbẹ́ òkùnkùn? Because Torí pé Jesus Christ cannot be glorified in it. Jésù Kristi a lè gbé ògo rẹ̀ ga nínú rẹ̀. But the vision I'm seeing right now Ṣùgbọ́n ìran tí mò ń rí báyìí is that ó ní pé a cult member on this ground ọmọ ẹgbẹ́ òkùnkùn lórí ilẹ̀ yìí. will come to this platform very soon and start preaching the gospel. Amen. Yóò wá sí orí pẹpẹ ilé ìpẹ́ jọjọ tí ó sì máa wàásù ìrere. He will be bold to say, once upon a time I was a cult member, but now I am an evangelist. Yóò ní ìgboyà láti dìde pé ní ìgbà kan rí mo wà ní ẹgbẹ́ òkùnkùn ṣùgbọ́n lónìí mo di ajíhìnrere. Not only that, Kì í ṣe ẹnìkan. the suicide bombers, Àwọn ẹṣin òkọkú. suicide bombers, Àwọn ẹṣin òkọkú. listen carefully. Ẹ gbọ́ mi dáadáa. The suicide bombers, Àwọn ẹṣin òkọkú. they are absolutely blindfolded by Satan. Sàtánì ti fi ìbòjú, ó ti fi bò wọ́n. They are doing the wrong and call it the right. Wọ́n ń ṣe ohun tí ò tọ́, wọ́n ń pè ní ohun tó tọ́. Everybody look here. Ẹ wò yìí. Imagine, Ẹ wá ẹ jẹ́ àkíyèsí. how can somebody calls me Báwo ni èèyàn kan yóò ṣe pè mí? and say, take this money. Ó ní gba owó yìí. This money I give you, Owó tí mo fún ọ yìí. you are not going to spend it Ò ní ná o. because you will die for this money. Toró òkú. Take this money, Gba owó yìí. go to a gathering, Lọ sí àwùjọ go ènìyàn. and bomb the gathering, Lọ pa wọ́n. bomb the gathering. Lọ pa wọ́n. As you are bombing the gathering, Bí o ti ń pa wọ́n. you too will die. Ìwọ náà yóò kú. And the person say, oh, I will do it. Ó wá náà òun yóò ṣe é. I will do it. Òun yóò ṣe é. Is that not a foolishness? Ṣé kí eléyìí ò ń ṣe wèrè bí? It is a foolishness. Ó jẹ́ ìwà wèrè. That is the work of the devil. Iṣẹ́ Sàtánì ni èyí. The devil wants them to do evil and
and die in evil. Sátánì ń fẹ́ kán ṣe ibi kán sì kú sínú ibi. Because he knows that Torí ó mọ̀ pé anyone who dies in evil will go to hellfire. ẹnikẹ́ni tó bá kú sínú ibi ọ̀run àpáàdì ló ń lọ. But the good news is this: Ìròyìn ayọ̀ rèé o. the suicide bombers in this crusade, Àwọn ẹṣin òkọ́kú tó ń bẹ lórí gbọ̀ngàn yìí. Jesus is going to comfort them. Jésù yóò yí wọn padà. Jesus will touch them. Jésù yóò fọwọ́ tọ́ wọn. Jesus will anoint them. Jésù yóò fi òróró He yàn will wọ́n. wash away their sins, Yóò fọ ẹ̀ṣẹ̀ wọn nù. and they will now be working for Christ Wọ́n á Jesus. máa ṣiṣẹ́ fún Kristi Jésù. Not only that, Kì í ṣe ẹnìkan. the armed robbers, Àwọn òdígunjalè. the armed robbers, Àwọn adigunjalè. anyone who is working and robbing, Ẹnikẹ́ni tó bá ń digunjalè. it is an omission. Ó jẹ́ àṣìṣe ńlá. It is a great omission Ó for jẹ́ that àṣìṣe matter. ńlá fún ẹni yẹn. How can you rob somebody Báwo ló ṣe máa digunjalè? And Jẹ́ èèyàn kan lólè. and be glorified in it? O sì ń ṣògo nínú rẹ̀. Listen to this one. Gbọ́ èyí. If you are robbing someone, Tó bá ń digunjalè. either in a violent way or in a secret way, Bóyá lé ọ̀nà tipátipá àbí ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. there is no way you will go to heaven if you don't repent. Kò sí bó ṣe lọ sọ́run tó bá ronúpìwàdà. Because one day Torí lọ́jọ́ kan, you will be killed. a ó pa ọ́. And when you are killed Tá a bá pa ọ́ without salvation, láì sí ìgbàlà, you will go into hellfire. ó lọ sọ́run àpáàdì. But the news I'm giving you tonight Ìròyìn tí mò ń fún ọ ní àṣálẹ́ yìí, is that ó ní pé nothing will kill you today. kò sóhun tí ó pa ọ́ lónìí. Nothing will kill you. Kò sóhun tí ó pa ọ́ lónìí. The reason why Jesus directs you to come to this crusade Èrè- is that you will be saved. Èrèdí tí Jésù fi darí rẹ̀ wá sí ìsọjí ìta gbangba yìí ni kò lè rí ìgbàlà. If you are stealing, Tó bá ń jalè, if you are stealing someone's money ò ń jí owó ènìyàn. and you have used the money to equip your room, O ti wá lo owó yẹn láti ra àwọn nǹkan jọ sínú yàrá you've rẹ. used the money to purchase so many things in your room. O ti ra ọ̀pọ̀lọpọ̀ sínú yàrá rẹ. I am telling you, Mo ń sọ fún ọ, God is going to give you real source of money. Ọlọ́run yóò fún ọ ní ojúlówó owó. Real source of money Ọ̀nà ojúlówó owó with salvation. pẹ̀lú ìgbàlà. Very soon, Láìpẹ́, tonight, ní àṣálẹ́ yìí, starting from tonight, láti àṣálẹ́ yìí lọ, the armed robbers will change. ìwà adigunjalè yóò yí padà. Anyone listening to me right now Ẹnikẹ́ni tó ń gbọ́ mi báyìí who báyìí is armed tó robbers, jẹ́ adigunjalè, who is robbing people, èyí tó ń ja àwọn èèyàn lólè. I am preaching salvation to you. Mò ń wàásù ìgbàlà fún ọ. I'm preaching salvation to Mò ń you. wàásù ìgbàlà fún ọ. What about the ritualist? Àwọn tó ń panifini ṣòwò ń kọ́. Ritualist. Àwọn tó ń panifini ṣòwò. Do you belong to that group? Ṣé ẹgbẹ́ yìí ló wà bí? It is a great omission. Ó jẹ́ àṣìṣe ńlá. It is a great omission. Ó jẹ́ àṣìṣe ńlá. Let me tell you Jẹ́ ń sọ fún ọ. something great. Ohun ìyanu kan. You don't need to kill anyone before you can have money. O nílò láti pa ènìyàn fi ṣòwò kó tó lówó. If you kill people, Tó bá pààyàn, you will have cars. ó ní ọkọ̀. Because of buying cars, Nítorí pé o fẹ́ rọkọ̀. because of building Torí houses, o fẹ́ kọ́lé. because of having money. Torí o nílò owó. Let me tell you, Jẹ́ ń sọ fún ọ. without killing anyone, Láì pa ẹnikẹ́ni, Jesus can give you breakthrough. Jésù lè fún ọ ní You àlùyọ. will buy as many cars as possible. Ó ra ìmọ̀ye ọkọ̀ bí ó ti wù You will ọ́. build houses. Ó kọ́ àwọn ilé. And apart from the houses you built on earth, Yàtọ̀ sí àwọn ilé tó kọ́ láyé. you will still occupy your mansion in heaven. Ilé ńlá ta tún ṣètò fún Ọlọ́run, ó If- tún gbé bẹ̀. If someone is using you, Tẹ́nikẹ́ni bá ń lù ọ́. if anyone is using you Tẹ́nikẹ́ni bá ń lù ọ́. to go and kidnap people for killing, Láti lọ jí èèyàn gbé fún pípa. I am telling you the message of salvation. Mo ń sọ ọ̀rọ̀ ìgbàlà fún ọ. You have missed the way. O ti pàdánù ọ̀nà. You have missed the way. O ti pàdánù ọ̀nà. In what way are they using you? Lọ́nà wo náà fi ń lù ọ́? Today, Lónìí, somebody is still going to use you. èèyàn kan yóò tún lù ọ́. Let me tell you, Jẹ́ ń sọ fún ọ. if you are an idol priest, Tó bá jẹ́ onífá. or you are a man who is using fetish power for people to have money, Tàbí òun lo oògùn, òun fáwọn èèyàn lóògùn láti lówó. and yes, people are having money,
àwọn èèyàn sì ń lówó through the evil means. ní lọ́nà búburú. Do you know the meaning? Ǹjẹ́ mọ̀ túmọ̀ rẹ̀? The meaning is that Ìtumọ̀ rẹ̀ ni pé you have been ordained in heaven that you will have a way to solve the problems of people. a ti fi lélẹ̀ lọ́run pé ó wá sáyé láti máa lọ ọ̀nà àlùyọ fún àwọn ènìyàn. But because you have missed it, Ṣùgbọ́n nítorí pé o ti pàdánù rẹ̀. instead for you to be using it in God's way, you are now using it in an evil way. Dípò kó máa lò ní ìlànà Ọlọ́run, o wá lò ní ìlànà búburú. Jesus wants to save you. Jésù fẹ́ gbà ọ́ là o. What about the terrorists? Àwọn apániláyà ńkọ́? The terrorists. Àwọn apániláyà. You don't need to terrorize O people. ní láti pẹ́ èèyàn láyà. You don't need to terrorize O ní people. láti pẹ́ èèyàn láyà. If you can come to Jesus, Tó bá lè tọ̀ Jésù wá, Jesus will set you free. Jésù yóò tú ọ sílẹ̀. The touts, Àwọn gànfẹ́, the hoodlums. àwọn ọmọ jàǹdùkú. Oh, Jesus loves you. Jésù fẹ́ràn rẹ̀. You have already missed it. O ti pàdánù rẹ̀. And you are still going. O sì ń tẹ̀síwájú. But Jesus wants to correct your ways. Jésù fẹ́ tú ọ̀nà rẹ ṣe. Because among you very soon, Torí nínú yín láìpẹ́ you will jọjọ, become an apostle in the church. elder apostoli nínú You ìjọ, will become a superintendent in the church. elder alábòójútó nínú You will ìjọ, become an evangelist in the church. elder ajínrere nínú ìjọ. Because Torí pé when Jesus saves, tí Jésù bá gbàlà, he will also commission you. yóò sì wá fi iṣẹ́ ìríjú lé ọ lọ́wọ́. Finally, Ní àkótán, if you are a fornicator, tó bá jẹ́ oní alágbèrè, you are working against the purpose of God for your life. ó ń ṣe lòdì sí ìpinnu Ọlọ́run fún ayé rẹ. If you are a rapist, Tó bá jẹ́ ẹni tó ń fipá báni lò, a rapist, ẹni tó ń fipá báni lò, or an abortionist, àbí ẹni tó ń ṣẹ́yún, or you are committing adultery, àbí ò ń ṣe panṣágà, or you are addicted to drug, tàbí ò ń mu oògùn olóró, addicted to drug, ò ń mu oògùn olóró. Jesus loves you. Jésù fẹ́ràn He rẹ̀. wants to save Ó you. fẹ́ gbà ọ́ là. He wants to heal Ó you. fẹ́ wò ó sàn. When he saves you, Tó bá gbà ọ́ là, he will heal you spiritually. yóò wò ó sàn nípa tẹ̀mí. After healing you spiritually, Lẹ́yìn ìwòsàn nípa then tẹ̀mí, Jesus will now commission you. Jésù yóò wá fi iṣẹ́ ìríjú Now, ńlá ti ìgbàlà lé ọ lọ́wọ́. Gbogbo Everybody, ènìyàn, listen to this. ẹgbẹ́ yìí, As I stand here, mo ti dún níyì. my eyes are open Ojú mi ṣí to see a mighty God standing here. láti yí Ọlọ́run ńlá tó dún níyì. Mighty God. Ọlọ́run ńlá, He stands here. ó dún níyì. He is communicating to my mind, Ó wá ń bá ọkàn mi sọ̀rọ̀. telling me that Ó ń sọ fún mi pé, my servant, ìránṣẹ́ mi, at my hand, behold an anointing. wo ìfòròyàn ní ọwọ́ mi. Behold the bottle of an anointing. Wo ìgò ìfòròyàn ní ọwọ́ mi. The anointing that no one can find on earth. Ìfòròyàn tí ẹnikẹ́ni kò lè rí láyé. This is the anointing in my hand. Ìfòròyàn lè lọ́wọ́ mi o. I want to anoint people today. Mo fẹ́ tú lé àwọn èèyàn lórí I lónìí. want to anoint them today. Mo fẹ́ tú lé wọn lórí lónìí. Once the anointing comes upon them, Tí ìfòròyàn Ọlọ́run bá wá sórí rẹ. once the anointing comes upon Tí them, ìfòròyàn Ọlọ́run bá wá sórí rẹ. they will not do evil Wọn ò anymore. ní máa ṣe ibi mọ́ o. Then Satan will not use them anymore. Sàtánì ò sì ní lò wọ́n mọ́. I will be using Èmi them, yóò máa lò wọ́n. and I will forgive their Wọ́n sins. sì dárí ẹ̀ṣẹ̀ wọn jì. I will write their names in the book of life. Wọ́n kọ orúkọ wọn sínú ìwé ìyè. I will not judge them on the day of judgment. Mi ò wá ní dá wọn lẹ́jọ́ lọ́jọ́ ìdájọ́. Rather, I will justify them. Ṣùgbọ́n èmi yóò dá wọn láre. Therefore, Nítorí náà, tell them to come before me for salvation. sọ fún wọn kán sáré wá sí iwájú mi fún If they ìgbàlà. can come before me for salvation, Wọ́n bá lè sáré wá sí iwájú mi fún ìgbàlà. I will accept them. Èmi yóò tẹ́wọ́ gbà I will wọ́n. bring them to myself, Èmi yóò mú wọn wá sí ọ̀dọ̀ ara and I mi. will write their names in the book of life. Èmi yóò sì kọ orúkọ wọn sínú ìwé ìyè. Therefore, Nítorí náà, this golden opportunity is available. àǹfààní ilé yìí máa ti ṣí sílẹ̀. Everybody, rise to your feet. Gbogbo ènìyàn dìde lórí ẹsẹ̀ Rise rẹ. to your feet. Dìde lórí ẹsẹ̀ rẹ. The floor is open for salvation. Ilẹ̀kùn máa ti ṣí fún ìgbàlà. The floor is open for salvation. Ilẹ̀kùn ti ṣí fún ìgbàlà. Anyone who wants to be saved today, Ẹnikẹ́ni
ẹnikẹ́ni tó fẹ́ ìgbàlà lónìí. and you want Jesus to anoint you for salvation. ó sì fẹ́ kí Jésù kó tú òró ìfòròyàn lé ọ lórí. You want him to anoint you for commission. ó fẹ́ kó tú ìfòròyàn ti iṣẹ́ ìgbàlà lé ọ Oh, the lórí. floor is open. Ilẹ̀kùn ti ṣí. Therefore, Nítorí náà, wherever you are, ibikíbi tó lè wà. I will begin to count from 1 to 7. Wọ́n máa kà láti ọ̀kan dé èje. I begin to count from 1 to 7. Wọ́n máa kà láti ọ̀kan dé èje. Before I count the 7th number, Kí tó ka ọ̀kà keje. make sure you run before Jesus Ìkó here sáré wá sọ́dọ̀ and say, Jésù ní ìyè. Jesus, Pé Jésù. Jesus, Jésù. commission me, Ó yá fi òró yàn mí. anoint me, Fi òró yàn mí. save my soul. Fẹ́ ọkàn mi là. I don't want to do evil Mi ò fẹ́ anymore. ṣe ibi mọ́. I want Mo salvation. fẹ́ ìgbàlà. Everybody, Gbogbo ènìyàn. are you ready for salvation? Ẹ̀yin tẹ́ fẹ́ ìgbàlà bí? If you are ready, wave your hand wherever you are. Oh, this is great. This is great. Èyí jẹ́ ìyanu. Those of you who want Ẹ̀yin salvation, tẹ́ ń fẹ́ ìgbàlà. I begin to count now. Wọ́n máa kà láti Don't ọ̀kan let báyìí anybody o. disturb you. Má jẹ́ kẹ́nikẹ́ni kó You tì ọ́ begin lọ́wọ́. to run for Wọ́n máa salvation. sáré bọ̀ fún I ìgbàlà. begin to count Wọ́n now. máa ti kà báyìí o. 1. Ọ̀kan. Today is a day of Òní salvation. ni ọjọ́ ìgbàlà. Jesus really wants to save you. Jésù fẹ́ gbà ọ́ là o. Don't postpone your salvation. Má fi ìgbàlà Oh, rẹ 2. sọ́nà. Èkejì. Jesus wants to save your soul. Jésù fẹ́ gbà ọkàn rẹ Are là. you smoking? Are you drinking? Ṣé ò ń mutí? Jesus Ṣé ò ń really mutí? needs you. Jésù fẹ́ He will anoint you. Yóò fi òró yàn. Oh, 3. Ìkẹta. Please run. Run for salvation. Sáré fún ìgbàlà. Run for salvation. Sáré fún The ìgbàlà. occultic members will be Ẹ̀yin saved tẹ́ wà ní today. ẹgbẹ́ òkùnkùn, á gbà yín The là lónìí. occultics will be saved today. Àwọn tó wà ní ẹgbẹ́ òkùnkùn, á The gbà wọ́n là ritualists lónìí. will be saved today. Àwọn apánifinisẹ́ Oh, á gbà 4. wọ́n là ìkẹrin. Wherever you are, run. Ibikíbi tó bá wà, máa You need sáré to run lọ. for salvation. Láti sáré fún ìgbàlà. Run for salvation. Sáré fún ìgbàlà. Run for salvation. Sáré fún ìgbàlà. If one spirit is telling you, go out for salvation. Tẹ́mi kan máa ń sọ fún ọ lọ fún. Go out jáde for fún ìgbàlà. salvation. Jáde fún And ìgbàlà. one spirit is saying, no, stay here. Tẹ́mi kan sọ pé rárá dúró The ní one ìyè. telling you to stay there is the devil. Ètò ni ojú òní ti Sàtánì Oh, o. 5. Ìkarùn-ún. Those of you who are on the way, please run. Ẹ̀yin tẹ́ wà lọ́nà, ẹ sáré Run for tètè. salvation. Ẹ sáré fún Run ìgbàlà. for salvation. Ẹ sáré fún ìgbàlà. Today is a day of Òní ni salvation. ọjọ́ ìgbàlà. Jesus wants to save you. Jésù fẹ́ gbà ọ́ là He o. will anoint you. Yóò fi òró yàn. He will anoint you. Yóò fi òró yàn. 6. Ìkẹfà. Oh, Jesus is calling you. Jésù ń pè ọ́. Don't doubt your salvation. Ẹ má mà ṣe iyèméjì. Don't postpone your Má salvation. fi dọ́là o. Brethren, stretch forth your hands to these people Ẹ̀yin ará ìnáwó sí àwọn kan wọ̀nyí. as they are deciding for Christ Wọ́n ti ń tonight. pinnu fún Kristi lónìí. Stretch forth your 2 hands to them. Lọ́wọ́ yín méjèèjì sí wọn. Please begin to pray for them Ẹ bẹ̀rẹ̀ sí seriously. gbàdúrà fún wọn kíkankíkan. Pray for them Ẹ seriously. gbàdúrà fún wọn. Pray for them Ẹ seriously. gbàdúrà fún wọn. Say, Jesus, Ẹ sọ pé Jésù save their souls. gbọ́ ọkàn wọn là. Save their souls. Gbọ́ ọkàn wọn là. Write their name in the book of life. Orúkọ wọn sínú ìwé ìyè. Write their name in the book of life. Orúkọ wọn sínú ìwé ìyè. Say, Jesus, Ẹ sọ pé Jésù as from today, láti òní lọ. say it louder. As from today, Láti òní lọ. I surrender my life to you. Mo yọ̀ǹda ayé mi fún ọ. I surrender my life to you. Mo yọ̀ǹda ayé mi fún ọ. I surrender my life to you. Everybody say amen. Ẹ sọ pé àmín. My Father, my God, Bàbá mi àti Ọlọ́run mi. I want to appreciate you. I want to thank you. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ rẹ, mo fi ìmoore hàn sí ọ. One single soul is precious before you Ọkàn kan ó ṣe iyebíye ní iwájú rẹ. because the day you saved me, Torí ọjọ́ tó gbà mí là. I was an interpreter at the mosque. Mo jó gbùfọ̀ ní mọ́ṣáláṣí. I never knew I was working against the purpose of God for my life. Mi ò mọ̀ pé mo ń ṣe lòdì sí ètò Ọlọ́run fún ayé mi. But when I was saved Nígbà tá a gbà mí là. as one person, Gẹ́gẹ́ bí èèyàn kan. I didn't know that I would stand some days to be saving other souls. Mi ò wá mọ̀ pé èmi yóò dìde dúró láti máa gba àwọn ọ̀pọ̀lọpọ̀ ọkàn là. A soul is here today being saved, Ọkàn kan wà ní ìyí tó Olúwa gbàlà. who is coming to save as many souls as possible in the nearest future. Tí ó sì wá gba ọ̀pọ̀lọpọ̀ ọkàn là ní ọjọ́ ọ̀la. I worship you, Father. Mo júbà rẹ Olúwa. Be thou glorified in Jesus' name. Fi gbígbéga ní orúkọ Jésù. Father, Bàbá, Father,
Bàbá, They have declared their salvation and intention for you. wọ́n ti fi ọkàn wọn hàn sí ọ fún ìgbàlà. Accept them. Gbà wọ́n, Accept them. gbà wọ́n, Accept them. gbà wọ́n. No matter the gravity of their sin. Òní fi ṣe bí ẹ̀ṣẹ̀ wọn ti tóbi tó. Lord Jesus, Jésù Kristì, wipe it away. fọ̀ ọ́ nù. Write their name Kọrúkọ wọn in the book of life. sínú ìwé ìyè. Thank you, Father. O ṣé bàbá. The oil in your hand. Ìfòròyàn tó wà lọ́wọ́ rẹ. The oil in your hand, oh God. Òróró tó wà lọ́wọ́ rẹ. Pour it upon them in Jesus' name. Tún lé wọn lórí lórúkọ Jésù. Begin to use them Máa lò wọ́n. mightily. Takuntakun. Mightily. Takuntakun. Let them fulfill their purpose in a right direction. Jẹ́ kí ètò rẹ fún ayé wọn kó wá sí ìmúṣẹ ní ọ̀nà tó tọ́. In the name of Jesus. Ní orúkọ Jésù. You are hereby declared safe. Mo kéde rẹ̀, ẹ di ọmọ ìgbàlà. You are safe in the name of God the Father, Àgbà yín náà ní orúkọ Ọlọ́run bàbá. Son, Ọmọ. and the Holy Àti Spirit. ẹ̀mí mímọ́. Everybody shout hallelujah.